ẹ bá mi ká Alákànbí òye, ẹ bá mi ká Alákànbí òà, bàbá wa ní sọjọ́ bí ẹ bá mi ká Alákànbí. Ìwọ ni mò ń ké sí, bàbá tèmi Tọ́pẹ́ Adéṣọlá àti Azeez ń kọ́ mo ní ṣé wọ́n ń bẹ̀ lálàáfíà ara, Abi àti Azeez ń kọ́ mo ní ṣé wọ́n ń sìn ọ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilé ló bá wa òde, ìyàrá ló bá wa ọ̀dẹ̀ wò, ẹ̀kúnlé ló bá wa wọ̀ nǹkan rẹ̀ o. Ọlátúnbọ̀sún Àjàyí mà ló rán mi wá o, òun ló ní mọ́ kí ọ́ ní gbèjè gbàjọ, ó ní máa ṣe ọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó lónìí ní sọ́jọ́ bí bàbá wa Kànbí, ó ní bá ń pè é bí ológun àrò, ó ní máa ṣà ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀ ọ̀fà o. Wọ́n pè ọ́ sówó, wọ́n pè ọ́ sọmọ, wọ́n pè ọ́ sáìkọ́ yìí tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀, bọ́dún bá dé pèrègùn a máa wọ̀ tutù wá sí ilé ayé rẹ̀ ò ní dorí kodò bí ẹ̀rọ afami. Ọlọ́dún ní mọ́dún tiẹ̀ bọ́dún bá dé, oyin mọ́dún tiẹ̀ nínú afárá, bẹ́ẹ̀kù tí mọ́dún tiẹ̀ lárèrè, gẹ́gẹ́ bí ejò láti mọ́dún tiẹ̀ nínú àpá. Ìwọ máa ní sọdún bànújẹ́ ọdún ayọ̀ ló mọ̀ ọ́ ṣe, ó ní bùrìbùrì kó o bá wọn jíjọ ẹ̀sìn ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ ló jẹjẹ. Ilé Aláàjì Yẹ́sìmí Àkànbí o, mo ní ó gbéra lẹ́kọ̀ọ́ dìde, ó yá ká lọ nílùú bàbá tó bí ọlọ́mọ gangan. Lónìí mo rí bá, lónìí mo rí bá, lónìí mo rí bá lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú gbósá ní ilé o, ilé ọmọ orí mọ Lucy, ọmọ ọlọ́jà gbó, ọmọ àìmọ́ bí orí gbẹ́sẹ̀ ń rè, orí ló máa lárísìkì nílùú bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé àníwọ̀ lọ́mọ abẹ́rẹ́ òwakọ̀ tó wá ń ṣerú àkọ́ lójó, ẹ̀yin lọ́mọ igbó sọmi jùlé lọ nílùú bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé àníwọ̀ lọ́mọ lóríkì tó lórí burúkú ògùdọ̀ gbọ́, ọmọ onígbò máwọ̀, àjòjì tó bá wọ gbò Ìjẹ̀bú wa yóò fẹ́ ẹ bọ́júra. Mo ní bóun Jẹ̀bú awẹ́ ní ìtì ẹ̀ ní wíníwíní, bóun Jẹ̀bú awẹ́ ní ìtì ẹ̀ ní wíníwíní, ọmọ aládìyẹ ògògò mọ́gà, èyí tí ń yẹ ìtì ẹ̀ bí àwo kàǹgẹ̀kàǹgẹ̀. Ilé Adúmbadé o, kò sì pẹ́ díẹ̀ jẹ́, adìyẹ bá lókun ó mì nìní, mo ní bára ò bá rókun kó lè rẹ̀ díẹ̀. Ìwọ lọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀, mo ní bẹ́ẹ̀ bá rọ́yọ̀yọ̀, ẹ wí fọ́yọ̀yọ̀ pé kó máa yọ̀ ọmọ torí òun ṣe ni kò lè pani. Iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì àìjẹ, èjì tó kù ni wọ́n fi ń bọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Aláàjì Àkànbí Adéyọ̀ ń bọ̀ láfíjú Ìjẹ̀bú tí ń sọ ọjọ́ bí lónìí o. Òrìṣà dákun jẹ́ làbí onígbò yìí, ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là láyé ọjọ́ sí. Ìjẹ̀bú ọmọ àrígbá ńlá bowó làwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, gàrí Ìjẹ̀bú owó, pákó Ìjẹ̀bú owó, pọ̀mọ́ Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, gígùn Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ẹ̀pà Ìjẹ̀bú kọ́mọ ní owó ni. Ilé Aláàjì Yẹ́sìrì ó máa bẹ̀ ọ̀bẹ níbẹ̀ sùn, àtẹ́lẹsẹ̀ àbẹ̀nà o, ojúmọ́ kan ò ní mọ́ ká má ṣe rọ́mọ òbí láti ojoojúmọ́ ló mọ̀ bẹ́ẹ̀. Pẹ́pẹ́pẹ́ lòun ṣàrọ̀ o, àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà, ojoojó ní sọ́wọ́ kó má lè nàjà kókókó lára ọ̀tá lé, ó mà ní kùbí